land tí kò dẹ̀ bàjẹ́ nílé nítorí pé àgákò Joseph kò bàjẹ́ nílé ló ṣe kó wa wá. Àwa tẹ́ ń wò yìí àwa ní láti different place. Ìlárò wà ń bí, Ọ̀jọ̀dọ̀ wà ń bí, Ìgbòkìlà wà ń bí, Ìmáṣáyé wà ń bí, bẹ́ẹ̀ lọ. Èbúté wà ní báyìí. So ó mì pé ìfẹ́ la fi wá. Gbogbo abájá ṣe jọ wáyé náà yé wa kan náà lọ ní gbogbo wa. Lágbọ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ kọ́rọ̀ wa kó yéra wa. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ wa kó yéra wa. Ìwọ ń pẹ́ ìlú kọ́ kò ní ṣẹlẹ̀. Àlejò tó máa wọ̀ ẹni méjì wa tó máa dà wá rú kò ní wọ̀ ẹni méjì wa. Ìfẹ́ tẹ́ fi gbà wá tọwọ́ tẹsẹ̀ sí ààfin ní Ìbejì. Ìfẹ́ náà kò ní parẹ́. Àwa náà ta wá àmọ́ lórí. Lágbọ́ Ọlọ́run, ìrùkẹ̀rẹ̀ ọba àdàbẹ̀rẹ̀ o. Olùrí àsìpẹ́ láàfin. Olùrí àpẹ́ láàfin. Lágbọ́ Ọlọ́run, èdè àìyedè tí máa ń da lérú kò ní wọ bíbá yìí. Ibi tá a dé yìí tó lórí ò bá gbà láyé àlè wọlé. Nítorí wípé ilé tí obìnrin bá wà tí kò bá gba àṣẹ tí ò bá fi àyè sílẹ̀ láti fún àlejò kó wọlé, àlejò kò lè dábẹ́ wọ̀. Ẹ̀yin olórí, adúpẹ́ lọ́wọ́ yín o. Adúpẹ́ pé ẹ̀gbà wa tọwọ́ tẹsẹ̀. Adá fún yín o. Bàbá wa bó ṣe jẹ́ pé bàmí kábíyèsí onídìíjọ́ kò dé àbáwọn ní ṣùgbọ́n àbáwọn ilé náà nílà kejì. Pé tó ti ń tà sí olórí, àti dáwọn olóyè, àti bá kábíyèsí lé. Lẹ́ẹ̀kan sí gbogbo wa kábíyèsí o. Tó bá tọ́ o, irúkẹ̀ tó dábẹ́rẹ́ o. Ẹ ṣé sà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. A ṣe àfihàn fi ọmọ ènìyàn ṣe. Ilé àti ọ̀nà wa ti jáde. Ògbà aládùúrà kò ní bàjẹ́. Ẹgbẹ́ tí a sì kó jọ lọ sọ mo wí pẹ̀lú àṣẹ ẹgbẹ́ náà ní túkà. Ohun tó máa ń dẹgbẹ́ rú ní èdè kò ní wọ àárín yìí. Èmi ò gbọ́ ìwọ ò gbà. Ògbà aládùúrà kò ní ṣẹlẹ̀ láàárín. Bí ẹ ti ṣe pọ́n wa lé, tẹ́ ẹ pọ́n Onígbèjì lé, tẹ́ ẹ pọ́n àfẹ̀yìn ilé, Ọlọ́run á pọ́n yín náà lé. Inú yẹn á sì máa dùn. Àgbèsò wá dùn fún mi. Àgbèsò àlàáfíà. Àwa táwa ni àwa náà rẹ̀. Àwọn olóyè fún Onígbèjì. Tí bá fẹ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ mọ̀mọ́ mi olóyè ní ìlú Ìgbèjì. Àwọn náà rẹ̀ tó ń ṣe olóyè fún wa ní Ìgbèjì lọ́wọ́lọ́wọ́. Kẹ́mi wọn kù lájọ́. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, àwọn náà ni ọ̀ṣọ́rọ̀ ti ìlú Ìgbèjì. Ẹni tí ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn náà ni bàbá lọ́jà gbogbo agbègbè ní pátápátá. Kẹ́mi yóò dùn. Ẹni tí ó tún wà ní ọwọ́ mi bí ọwọ́ tún mi bí àwọn náà ni bọ́ba ṣèlú ìlú Ìgbèjì. Àwọn tó wà ní ìlú náà ni ọ̀dọ̀fin ti ìlú Ìgbèjì. Èmi náà tí mo sọ̀rọ̀ èmi náà àrò ti ìlú Ìgbèjì. Gbogbo lé sà ní orúkọ àwa tá a wá sí ìbàyí láti Ìlárò ọjà ọ̀dọ̀ Èbúté Ìmáṣáyé àti gbogbo yé wa. Ká sọ pé gbogbo yé wa lápapọ̀. Mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Onígbèjì pé torí pé kí ni wọ́n fi àyè sílẹ̀ láti lè gbàlejò tí wọ́n bá sílẹ̀ ni. Tí wọ́n bá fi àyè sílẹ̀ kò ní lè ṣeé ṣe. Ìfẹ́ tí wọ́n ní tí wọ́n fi ń gbàlejò nítorí pé àwa tá a wá ìyá ọmọ wa ni wọ́n. Ọmọ wa la jẹ́, ọmọ wọn la jẹ́. Tó já sí pé ní tàsé àgẹ̀rẹ̀. Arúgbó ló bá ń pa lágbà Ọlọ́run èmi ò ní ló bá fi lágbà Ọlọ́run. Ẹnì kankan wá nígbà yà ní ló bá fi lágbà Ọlọ́run. Mo gbà lájà rí pé ìrùkẹ̀rẹ̀ bọ́ àdàbẹ̀rẹ̀ lágbà Ọlọ́run gbogbo àwọn olóyè náà àwọn náà dàgbà wọn á dògbò lágbà Ọlọ́run. Bàbá tí máa padà wáyé báyìí ipò tó tún dáadé là máa bá wọn nígbà bá máa wò wá. Tí kábíyèsí bá dé ẹ̀jẹ̀ má bínú sà. Bá a sọ pé ìwà yìí náà ní o iye wa kan ṣe náà ní pé a wálé láti kí àgá olóyè Sunday
Àgákò Joseph láti wá báwọn ṣe wedding àbúrò wọn, ṣùgbọ́n wọ́n ní pé èèyàn gbọ́dọ̀ wọ ìlú kó má tọ àwọn olórí ìlú yẹn, kó má fi ọ̀rọ̀ fáwọn olórí ìlú yẹn. Láti ní pé ká kọ́kọ́ dé ìbà yìí ká kí àwọn olóyè, wọ́n ní kábíyèsí òsèlú àti ní ká wá kí ní ìdẹ́yẹ pé a wá láti Yewa o fún ìsọ́pọ̀tì èèyàn wa Sunday Àgákò Joseph. Àbúrò ẹ̀ obìnrin ó lọ sí ìlú aládùúrà wípé ilé ọkọ tó lọ náà ẹ̀yìn ẹ̀ kò ní mẹ níbẹ̀ o.